Àwọn bẹ́ẹ̀ lọ kí àwọn tó ń sórí rí. Àwọn ẹ̀kọ́ rèé. Mo bá ṣe ní ìpa. Tí wọ́n bá sọ fún ẹ pé òṣàlẹ̀ yìí kò mọ́ bọ́mọ́, ìwọ náà túnú. Onígbà ó fi ìyàjẹ́ láì lé. Yes. Eégún dé o. Àwọn eléégún rèé láti Ṣakí. Bàdélé àrólú o, bàdélé àrólú, ojú olóró tí kò dá o. Ojú tí ẹ̀rọ báyìí eégún ti dé láti Ṣakí. Eégún ti débi tí ò gbẹ́jọ́, èyí débi tí ò gbé wọ̀ra. Eégún ní kẹta àkọ́ kẹtọ́ra, owó ojú rẹ̀ mọ́ mi wájà. Ọ̀yọ́ làwọn lójú ọ̀pọ̀ kó lárí. Eégún máa sọ̀rọ̀ máa jó. Tí gbogbo lóde lágbàjá ara ìṣí ọ̀la. Tí gbogbo lóde ọmọ eléégún sẹ́kẹ̀tẹ̀ wéré. Lágbàyé aláwọ̀yọ̀. Lágbàyé ara ìjọ máa gbọ́ òun lórí. Àlà ọ̀jẹ̀ máa gbọ́ òun. Eégún débi tí ò gbé dúró. Èyí débi tí ò gbé wọ̀ra. Eégún ní kẹta àkókò dára. Ìjà fi ń àṣà Yorùbá rèé. Ìjà fi ń mojúlówó ọmọ Yorùbá rèé. Àtúgbẹ́ kìíní ìdí ọmọ Ṣakí o. Ṣakí nílé ọkọ̀ ọ̀gá àgbẹ̀dẹ ọgbọ́n lọ́rọ̀ bàtà. Ìlú dàpọ̀ ògbóni tí bẹ nílẹ̀ Yorùbá Ṣakí jẹ́. Ọmọ tó lára àkọlé adé ìlú kéwòn ìjọ. Bàbá fẹ́ sọ̀rọ̀ àṣírí aládété àti ìtúdájọ́. Àti gbé ìgbé èṣù. Àti sọ̀sọ̀ mọ́ọ̀dí. Kèésù wa kéré wa. Àfẹ́kù eléwé ejò jẹ́jẹ́ tipátipá níjọ́ àsokele torí kẹ́kẹ́ làákọ̀sọ̀ òsàkọ̀ òsèkà gbọ̀rọ̀gbọ̀rọ̀ èèyàn tí ó pàṣẹ kó tiré tó kó ní dáríjọ fúnlé wọn bàbá mi máa wọlé mọ́ra fọ ojú ní ìdí ẹ̀ kúkú ní tẹ́ òde tó ẹjọ́ lónìí ìrùmọ̀lẹ̀ oníjọ́ jà lọ́mọ fún gbogbo wa àtẹ́gùn ara ọ̀rọ̀ kìí oṣù àwọn aṣọ ìgbẹ́jẹ̀jì ẹ̀gún ara máa jó o. Ọ̀jẹ̀ mi òjò pàtì mọ́. Ara ní mo fẹ́ kú mi lé. Torí sojú mi lọ jẹ́ tẹ̀ta. Ògo nílùú yìí ó ṣe àdúgbò. Nísojú mi lọ jẹ́ dẹ̀jì. Àti bẹ́yìn bẹ́ẹ̀ sọ àbí sọ̀sọ̀ bóòdì. Kèésù wa kéré wa. Ẹ̀kú ọ̀gbọ́lọ̀ ya lérí alábàlá. Kò ní ẹ̀kọ́ yẹ fọ́nà kọ̀ọ̀lẹ̀ ọ̀dà lójú. Eégún débi tí ò gbẹ́jọ́. Èyí débi tí ò gbéwò rẹ̀. Ọ̀yọ́ la wà lónìí ọmọ ogun la rí. Èjì gbọ́dọ̀ máa jó o. Ògògó ara ìhọ́mọ̀ kan ìrìkì ẹ̀ka. Ara kan tí jíjá o. Tọ́lá ọjọ́ mùsùlùmí lẹ́yìn sùn. Èjì gbọ́dọ̀ mọ̀ dúpẹ́ ẹsẹ̀ wọn dúpẹ́ bá mi yẹsẹ̀ o. Èjì gbọ́dọ̀ máa jó o. Ògògó ara kan balẹ̀ rárá máa jó o. Sàbàtò nílé ògògó ara òde kórí. Gbẹ̀rẹ́gùn sẹ̀pọ̀ tó nù lé kórí. Èyí bò ògògó wọn láàrẹ̀ bàbá ni wọ́n kúkú ṣe nínú ilé tiwọn. Ìwọ ṣe kejì. Kéèdì èkejì kí n ta kákùn òkò rárá. Àlàbí mo ní adé ìlú pé ẹjọ́. Gbogbo orin tá a bá kákùn òun sí. Ẹ̀mọ̀ bí a lọ tẹ́lẹ̀ orí mi. Lọ́sọ̀ fújọ́ ọmọdé òun lónìí. Eégún náà ṣe rárá máa jó o. Ààrẹ bàbá rẹ̀ rárá máa jó òun lónìí. Ẹlẹ́sẹ̀ ọmọ ẹlẹ́sẹ̀ ìgbà ni ọmọ ẹlẹ́yẹlẹ́ rẹ̀ kòkò tasẹ̀ lẹ́sẹ̀ lè máa kúrò wọn bá gbàjà. Ọmọ agbẹ́kọ̀lẹ́ rẹ̀ máa jó agbẹ́kọ̀lẹ́ àbìdí tó pàtó ìkọ́lẹ́ àbìdí tó ọ̀sán àgbẹ̀tọ́lá kí ló dé. Eégún ti débi tí ò gbẹ́jọ́. Àrọ́jọ́ mùsùlùmí lẹ́yìn sí lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Kò rí ẹ̀wá kò rí ẹ̀rọ láọ̀rọ̀. Bí àwọn egungun ṣe padà sígbà yẹn, bí Ṣàngó Ṣakí náà máa ń lálẹ́ wò. Ọlọ́run tún ẹ̀ka ìkọ́ fún ìkọ́
bí táwọn yìí. Ìgbà tí láti kó níbi lọ ṣẹ́yẹ kó lé ní orí ìyàpò rí, bàbá wà rí tí wọ́n ṣe fún. Èèkó aláwọ̀dà, bàbá wà rí tí ó ṣe é fún wa. Ṣé wọ́n mọ̀ fún mi lórí? Èyí náà ṣe fún mi. Èèkó rẹ̀ ó jẹ́ ní aláyà ní òkè. Ọjọ́ ẹ̀kọ́ jókòó jẹ́jẹ́ ìléwé. Ọba ìdúró lè dúdú. Ọjà àwọn òṣèré fún mi. Ẹ̀yin náà yí àwòrán, ẹ má di àwọn àlejò lójú torí Ọlọ́run. Ẹ má di àwọn ọmọ wọn lójú o. Nígbà yìí ká máa pe gbogbo ẹgbẹ́ gbogbo láti ìlú Ìṣẹ́yìn. Ìṣẹ́yìn olùrànlọ́bẹ̀ ní Ọjọ́ sínú palace. Inú palace. gbogbo ẹgbẹ́ gbogbo Láti ní Ìṣẹ́yìn. gbogbo ẹgbẹ́ gbogbo láti ìlú Ìṣẹ́yìn. Àwọn ẹgbẹ́ gbogbo láti ìlú Ìṣẹ́yìn kan ṣe pápá pa. Lẹ́yìn ẹgbẹ́ gbogbo láti ìlú Ìṣẹ́yìn.
State Cultural Troupe wọ́n máa múra sílẹ̀. Mo rò pé ní ìkọlà ẹjọ́ parí ẹ̀ sí. Àwọn ọmọ làgbàyà aláàjọwọ̀ láti ìlú Ìṣẹ́yìn. Ọmọ ẹgbẹ́ Ṣékété. Egúngún Ìṣẹ́yìn àbí? Bẹ́ẹ̀. Egúngún Ìṣẹ́yìn ò tí ì jáde níbàlẹ̀. Bí ẹ ṣe ń wòran ẹ máa ra àwọn ọjà wa. Ó ṣe kókó ṣe pàtàkì. Kò ní dákẹ́ wá ń bí ìṣẹ̀ṣe kí ẹ má ní ọtí ìṣẹ̀ṣe lọ́wọ́. Ẹ jọ̀ọ́ níbi táwa àdẹ̀fẹ́ ọtí kọ́tí kan tí kì í bá ti ṣe símáṣínà. A máa rẹ̀ sí ọtí yẹn ní o. Àádẹ́fà lé àwọn agbófinró lọ́wọ́. Ṣé ẹ ti gbọ́? Símáṣínà nìkan lọ títà fẹ́ rí pété àwọn yìí. Ẹ̀yà ẹnì ṣẹlẹ̀ ẹnì ṣẹlẹ̀ ẹnì ṣẹlẹ̀. Ó yá eégún dà. Iná lójú iná lẹ́nu.
tètè wá o. Ṣẹ̀gbọ́n àwọn adé ọlọ́mọ yáyọ o. Adé ọlọ́mọ yáyọ o. Adé ọlọ́mọ yáyọ o. Ìṣẹ́jú kan fún olóko fún ṣẹ̀gbọ́n. Ti rí àrà. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé ìyá olórin, ẹ ṣé àdúgbò o, ẹ ṣé o, ẹ ṣé. Ẹ ṣé. Nígbà yìí. Ẹ ṣeun ṣeun. Oní ìgbàlà jẹ́ ó ṣe. Àjọṣe náà dún yìí láti jọ ṣe tàwọn tó lè láṣẹ Olódùmarè. Àwọn Ọ̀yọ́ State Cultural Tour, Ọ̀yọ́ State Art and Culture náà ni wọ́n ti wá. Mo ti rí ẹ̀mù sí bàtà. Bẹ́ẹ̀ni. Ẹ̀mù sí bàtà. Torí pé bàbá kọmíṣánná wà níkàlẹ̀. Wọ́n fẹ́ wo ibi tí owó ìjọba tó ń wọlé sí. Wọ́n ti ẹ̀ lè gbòdó. Ó tẹ̀ jẹ́rìí wọn. Wọ́n lè gbòdó. Oríṣiríṣi àwọ́ọ̀dù káàkiri àgbáńlá ayé. Bẹ́rẹ̀ wa ló ṣíwájú ni ẹ̀mù sí àlùlà. Ọ̀yá ẹja bẹ̀rẹ̀. Ẹja bẹ̀rẹ̀. Àwọn Ọ̀yọ́ State Cultural Tour rèé. Ní tá a fowó jíjẹ gangan náà rèé. Ẹ jẹ́ àwò bóyá ṣe ń ṣọ ránṣẹ́. Ẹ máa ra sígbẹ́ǹsì náà níbi tí ẹ wà. Fún ẹ̀yin àgbàlagbà, ṣùgbọ́n èyí tí ọjọ́ orí yín ò bá ti pé ọdún 18, ẹ máa lọ lé yín o, wà ní dàbò ẹ̀yà nìṣẹ̀lẹ̀. Ìjájà máa wò. Ọ̀gá mú ìwà àfẹ́ṣẹ́ ìsìnkẹ́ díẹ̀. Sir. báwọn ṣe ń ṣe nìyẹn ó ṣe ń ṣe nìyẹn àwọn tó wà lẹ́nu ṣe nìyẹn àti báwọn tó wà lẹ́nu ṣe nìyẹn bí àṣà tó ń ṣe bẹ́ẹ̀ tí mo ti blọọkì tí mo blọọkì sorry má bìí sá.
jẹun. Màá mú oyin lẹ̀ ni ẹ̀yẹ́ tí ó bá yẹn sa owó àdì. Sa owó ní ẹ̀ báyìí. Atẹ́gùn àti ẹni tó wọlé lọ.
Àdìjọ́ṣe tàwọn ọdún láṣẹ Olódùmarè. Wọ́n ṣọgbọ́n festival 2023 rí. Láàfin tìlú Ọ̀yọ́. Ẹ ṣé gan o. Ẹ ṣé gidi gan ni. Ẹ ṣeun gan. Ẹ jẹ́ bá ẹ pàtẹ́wọ́ fún Ọ̀yọ́ State Cultural Trip. Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn. Àtàwọn owó jẹrè. Orí pé orí kọmíṣánná náà ń. Wọ́n dùn múrọ sóde. Yes. Wọ́n dùn múrọ sóde. Wọ́n gbìyànjú káàkiri òkú àmúyangàn ní àwọn. Bẹ́ẹ̀ni. Ọ̀yọ́ State Cultural Trip yìí. Aṣíwájú l'Ọ̀yọ́. Síbi tí wọ́n lọ tí wọ́n kì í gbẹ. Ẹ̀mùsí oníbàtà. Àlùlùlà. Ẹ̀mùsí. Àwọn onílù náà fẹ́ lọ gbẹ̀tọ́ wọn lọ́dọ̀ ọkọ̀ méjì. Ó yà lù ká máa gbọ́. Ó jẹ́rìí. Kí máa fi yẹ ká máa sáré fi recognize ìyá wa, ìyá àṣà láti Orísun TV. Wọ́n ti wà láàrin wa. Wọ́n ti wà láàrin wa. A ò rẹ̀ pé àgbé. Ó ti jẹ́ sí pé ó ti sí fáṣì náà tó ní ó kó gbogbo ètò yìí jọ ní ìlú Ọ̀yọ́ ní ààfin Ọ̀yọ́ gangan. Ẹ̀yọ́ ọ̀yọ́ tó ti ṣe bí Ọ̀yọ́ náà rí. Ọ̀yọ́ ìṣe kí ni? Ìṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Àti ìṣe bí Ọ̀yọ́ náà rí. Ọ̀yọ́ ìṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká bọ́ sí àjọ àwọn. Ká máa pe àjọ oníṣàngó Ọ̀yọ́. Àjọ oníṣàngó Ọ̀yọ́. Kọ́mọ́kọ́mọ́ bá a ṣe ń pè wọ́n kí àjọ oníṣàngó àgbákin náà kọ́ máa tẹ̀lé wọn. Kájọ oníṣàngó àgbákin kọ́ máa tẹ̀lé wọn. Dr. Abiodun Agboola, àárín yín bẹ̀rẹ̀ kó àdúrótì. Dr. Wasiu Ọlátúnbọ̀sún, àwọn honorary commissioner nìyẹn. Bàbá lọ dúró lọ́kọ̀ yẹn. Àtàṣà àti ṣe gbogbo ẹ̀ ní bàbá ń ṣe pọ̀. Ọlọ́run orí ti mọ̀mọ́. Àbí o. Ọjọ́ Àlàmísì tó lọ ní gbogbo lálà lò lápòjúkú. Ìṣẹ́jú márùn-ún náà ni. Ìṣẹ́jú márùn-ún ni ó ní o. fóònù ti fẹ́ kú mo sì fi sí láì fún un. ó lọ sọ́ọ̀kọ́ mi ò kí ire bí o àrílé polóyè sí òkú làbí lágbọ̀ọ̀gàn ẹrú
ará Èkó yẹn. Olùkọ́ ìyá bíi ọ̀dọ̀ àwọn símà yẹn. Lájú ọ̀dọ̀ àwọn símà yẹn. Yeah. Go me, omi. Bí ti ń pa wọ́n níyànjú ìwé, ògùn lè kó pa ọmọ àkásọ̀ ọ̀kalẹ̀. Òrìṣà tó fi mí fún ya mọ́ ṣe ní bí ó sì wé mi. Àgọ́dọ̀dọ̀ mú tó lè ní mọ́ ṣe ní bí ó sì wé mi. Àgọ́ má kọ́rẹ́ àkọ́rẹ́ inú kí á ṣe bẹ́ mọ́ lórí òun. Àkọ́rẹ́ ẹ̀rìn ọ̀sẹ̀ mú náà ní. Túbẹ̀ sórí sọ̀jà dáná kú sórí ìdábọ̀. Ẹ̀rí ọ̀la, ẹ̀rí òwò, kí náà mọ́ darí ọ̀la kálẹ̀ gbogbo wa. Ọ̀nà sọ́mọ kí ó sọ̀rọ̀. Sango má jẹ́rìí ọ̀ nígbà tó sọ̀rọ̀, ìgbà tó sọ̀rọ̀ ní gbàgbà, ìgbà tó sọ̀rọ̀ ní gbàbínú. Àgbàsọ lórí ègún bóyá wọ lórí. Ẹ̀bọ̀ ìgbà tó sọ̀rọ̀. Ẹ bá ọkọ mi o, ẹ bá ó sùúrù bó ṣe ẹ ṣàjàjọ ó sùúrù bó fún àjọpọ̀. Ògùn àjùmọ̀jọba àwa rèé ìbá láti gbà ó. Ó ní àjọba ọjọba gbogbo wa ṣe òkú. Ó ṣe tó kó ilé èrè àjọba. Ẹ ṣeun. Ó ti dá. Aṣọ ọdún ìyá nìkan ṣe fún ọdún ní láṣẹ Olódùmarè. Ṣàngó Ọ̀yọ́ ẹ ṣé o. Kí Ṣàngó Àgbàkin kọ́ máa bọ̀ kọ́mọ́kọ́mọ́. Àjọ oníṣàngó láti Àgbàkin kọ́ máa bọ̀ kíákíá. Àjọ oníṣàngó láti Àgbàkin. Símáṣínà tí kì í jẹ́ kẹ́ mọ̀ yìí pé fàájì ṣì wà ńlẹ̀ lóníranran torí lórí ìdí ìdàtọ̀dá ìpínlẹ̀tì ó wà níkàlẹ̀ yẹ̀rì tó máa láǹfààní àti gbogbo ẹ̀ yẹ̀rì fún wa àdẹ̀rí ọjọ́ múso lóko. Ṣàngó Àgbàkin ló kàn báyìí káwọn náà wá lo ìṣẹ́jú márùn-ún tiwọn. lẹ́yìn Ajíbọ̀dé Délé Ìjìnlẹ̀ ń kí gbogbo wa pátápátá pé ẹ kú ìjókòó, ẹ kú kalẹ̀, ẹ kú dúró. Kí àjẹrà kó káwọn náà máa dúró ká máa ṣe tán. Àti dáná fojú rà, ìyẹn tún máa ní agbára gan. Ṣàngó Àgbàkin kọ́mọ́kọ́mọ́. Tá a bá rí Ṣàngó Àgbàkin. Àgórákò. Ṣé ká máa pàgórákò báyìí ni àbíbò? Àgórákò dà. Ṣé Ṣàngó Àgbàkin ló ń bọ̀ yìí? Ṣàngó Àgbàkin dé o. Ṣàngó Àgbàkin ti dé. Ẹ mọ̀ ní ìsìn Ìṣẹ́jú márùn-ún. kì í máa ṣeré. Sango tí ìrẹ̀lẹ̀ wá rè é, obìnrin tá kàkà, oore tí ó kó Sango tí ìrẹ̀lẹ̀ wá rè é, ayílẹ̀ ìpẹ́lẹ́yẹ sí ògùn làbí lágún ọ̀gọ̀, ẹni ọmọ lọ ọ̀nà Ìbàdàn, lókun lẹ́kọ̀ọ́ tó wá tẹ́lẹ̀ kọ́ wọ̀lú, ẹni ọ̀sẹ̀ lẹ́kùn tó sẹ́kòkò, èèyàn tá a fún ládé ẹ̀sìn tó pa súná, ẹlẹ́pẹ́ Sango ṣẹ̀wọ̀n àbí òsùn. Alájà.
kò gúnlé kò pààyàn máa kásọ̀ ọ̀gbálẹ̀. Òrìṣà tó fi rí bóyá mọ́ sẹ́mi bí ó ti wé mi. Àtọ́gbogbo gúnbọ̀ lójúmọ́ sẹ́mi bí ó ti wé mi. Ṣàngó mọ́kọ́rẹ́ àbò rẹ̀ náà mi á ṣe bẹ́ẹ̀ mọ́ lórí òun. Ṣàngó rẹ̀ yóò ṣe múlẹ̀ ní. Dúbà foríṣọ̀ gàdánà kùgbọ́n rí Ṣàngó. Darí ọ̀la, darí owó, kí Ṣàngó darí ọ̀la sọ̀rọ̀ gbogbo wa. Àbọ̀lá ní sọdún ìbànújẹ́ ọdún ayọ̀ láàmọ̀ ṣe. Àbòyún ilé ẹ̀mọ́ bìtìbìtì àgbà tí ó bí àtọwọ́ làbòsù. Ọlọ́rẹ̀ bá tẹ́lẹ̀ yóò dìde. Bàbá yìí kàn gbà lásán ni kò gbọ́. Ó kò ṣẹ́jú kan. Màá dá sẹ́yìn ọdún ṣùgbọ́n ẹ̀. Ìgbà tó sọ̀rọ̀ nígbà bínú, àgbàsọ lórí ègún bóyá wọ lórí. Ṣàngó má jẹ́ àrí àwọn nígbà tó sọ̀rọ̀. Ó ní àṣọ àwọn ìwọ ọmọ bá tilé wa o. Ìwọ ọmọ bá tẹ̀lé Eégún wọ́n. àkórápò kó máa múra lẹ̀. Ṣé kọ́ máa ṣe rárá? Èyí wà lẹ́bí òsín nǹkan ẹni tí òsín bí òun bá ṣe. Ó lé ààrẹ fúrẹ́fú, àríṣàngó ó lé ààrẹ fúrẹ́fú. Àríṣàngó ń fi àgbẹ̀rẹ̀ yẹn tá òrókò pẹ̀yẹ. Ìgbà tá àrókò làárẹ̀ yẹn mú. Ẹlẹ́pẹ́ Ṣàngó ṣe òun àbí òsín. Kí dáná fojúra náà máa múra lẹ̀. Ọjọ́ sọ́kọ̀ mi ò jíire bí o. Orílẹ̀ polóyè sí ògùn làbílá gbọ́kàn. Ẹrú tó jíire sí ọ̀wọ́ ẹrú. Ọgbọ́n kan ló wà ara rẹ̀ tí ó wà sàn. Ìwọ́n tó jíire sí àgbọ́dọ̀. Ọgbọ́n kan ló wà ara rẹ̀ tí ó wà sàn. Bàbá àdínlóra kùtùkùtù. Láàdí ní biribiri. Àwọn àràwọ̀ láfẹ̀ sólúkòso. Àmọ́jọ́ gbogbo owó lójú òsì jẹ́ àrẹ́jú sí ilé ayé o. Ọmọ òsì bàbá rẹ̀ lálàá oko. Máa súre lọ bàbá rẹ̀ ọgbà pọ̀. Orí ló ní ọ̀yọ́ ní wúrẹ̀ òní sì ṣe. Bùkọ́lá ṣiṣẹ́ yìí, Bùkọ́lá. Ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan. Àjẹ́rìí bàbá máa jẹ́ àríkú ọ̀nà òun tún bá wọn lòkè. Ẹni tí ó jẹ́ ọ̀tẹ̀tẹ̀. Àbí kọ́kárẹ́ bò láti yí. Ẹni tí ó jẹ́ Ó kù ọ̀tẹ̀tẹ̀. ìṣẹ́jú kan. Ọ̀rẹ́ bá ọ̀rọ̀ òwe. Níbi wọ́n ti jẹ́ ní àtùmámù kan. Ọmọ ẹlẹ́rú èdè. Ọmọ kùlùkùlù àdúgbò. Ọmọ ọ̀gálá àti àrí o. Oníṣàgbọ́ ọ̀darí owó. Oníṣàgbọ́ ọ̀darí ọ̀la. Oníṣàgbọ́ ọ̀darí ọ̀la sọ́lẹ̀lẹ̀ gbogbo wa. Ọlọ́run ní borí ló ní ọ̀yẹ́ mi lọ́kàn. Mo tẹ̀lé ọkọ lẹ́yìn wọlé onílé yìí. Ọgbà kọ̀ọ̀lá lọ́wọ́ mi. Ó máa sún ọkọ mi wá bá wa ṣe o. Ilé àbúrò kò máa bọ̀. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣeun. Gbogbo àjọ oníṣàngó láti Àgbàkẹ́ ṣé o. Iná ní iná ló máa ń ṣọmọ oníṣàngó. Bẹ́ẹ̀ni, Ìta àtẹ̀lùmọ̀ tá a bá ń lé ni. bẹ́ẹ̀ni. Ìmú wá láṣẹ Olódùmarè. Ṣé Àdìjọ ṣọdún ọdún yìí, àdìjọ ṣe tàbọ́dún ni. ṣé àkórápò ti ṣe tán? Wọ́n ṣọdún festival 2023. Ẹyẹ pàtẹ́wọ́ fún dáadáa. Ọjọ́ náà ká wà. Ẹyẹ pàtẹ́wọ́. Ìjọ́ni tọmọ oníṣàngó. Ẹ pa dáadáa. Èyí tí òfin àwọn baba ńlá baba rẹ̀ kò ní wò náà. Ní báyìí, kéèkó àkórákò kó máa bọ̀. Eégún àkórápò kó máa bọ̀. Àkórákò kó máa bọ̀. Àkórákò láti lọ. Àkórákò kan rèé o. Ojúra kó máa múra lẹ̀. Àkórákò rèé o. Bẹ́ẹ̀ ni kí bàbá ni. Àwọn oní nǹkan gan ti dé báyìí. Bá a bá ti ń rà àkórákò, a tún máa rí dáná fojú rà. A ti mọ̀ pọ́yọ̀ ti pé. Wọ́n ti pé. Yọ̀ ti pé. Àkórákò. Ibi ẹ̀rí ìlàdé ìkú ẹ̀rí mo rí bàkíbà mi kọ́yá mọ́ ṣá o. Ọ̀yọ́ náà wà ọmọ jíbọ̀ náà. Ọ̀yọ́ kan jẹ́ àbàjẹ́ àárọ̀ ọ̀yọ́.
kára oko kéèkọ́lé ẹjẹ́ ṣe kábíyèsí fáláàfin. Kábíyèsí o. ẹjẹ́ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Kábíyèsí o. ẹ bá mọ àwọn ìyá tún ṣe kábíyèsí lẹ́ẹ̀mẹ́ta. Kábíyèsí o. tàbá kí ṣe kábíyèsí aláàfin làwọn kẹ́sì o. wọléwọlé àdán àdátọ̀wọ́ mọ́tò lẹ́ẹ̀lọ ibà sọ̀rọ̀ ọmọ bá dúpẹ́ o. àṣẹ ìṣàkóso àjọṣe tẹ̀mí ìtòwótọ́ ọmọ ajíbòde o ọmọ ẹ̀já ṣe wọlé bí okòó lóde o. gbogbo wa báyìí ọlọ́run ìjọ ọjà ṣe wọ́n fún gbogbo wa ìfàlàbífà ẹkùnmọ́dé yìí. ẹ máa wọ wọ́n lóye torí bàbá parọ́ ẹjọ́ ọmọ nílẹ̀ ní ọ̀nà rẹ̀ lè sẹ́bọ̀ lè ṣòògùn àṣẹ́bà àṣẹ wáyé pàtó là àtọ́láyé àtọ́kù ẹ máa wò wọ́n lóye ìbá sọ̀rọ̀ mọ́ nígbàkíbà mi kọ́ yá mọ́ iṣẹ́ gbogbo ẹ̀yàn ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ́sì pátápátá o àrẹ̀mọ́ àrẹ̀mọ́ nígbàkíbà iṣẹ́ ẹ máa wò wọ́n lóye. àṣẹrẹ́ bí ọ̀rẹ́ o. àdìbòdà àlàkẹ́kọ̀ọ́ yàrá nígbàkíbà iṣẹ́. Torí bàbá Báyọ̀ lẹ́jọ́ rẹ̀ mọ́ àwọn ọ̀nà pé bá ìjúra wa lọ. Ọ̀yọ́ bá wà tá a ti ń ṣọ̀dọ̀ o. Ọdún Olúwàndé ọba Kòṣó. Aláàrábàkà ti dẹ́rùrù òjò. Iná lójú iná lẹ́nu iná ló lé ká ọkọ mi. Ibi ọ̀pá wíníwíní sí ni wọ́n pè láàbẹ̀. Ibi ọ̀pá ní mẹ́fà sí ni wọ́n pè lájọ́ ọ̀fà. Ibi tọ́pá ní mẹ́sàn-án sí ni wọ́n pè lákẹ̀sánlé. Ẹ máa wò wọ́n lóye. Ọ̀dà níbo la wà yìí o, òde bàbá la wà yìí o, tá àgbé ìṣá o wa. Níbo la wà yìí o, òde bàbá la wà yìí o, tá àgbé ìṣá o. Ẹsẹ̀ rẹ̀ mi rẹ̀. Ẹ̀yin ọmọ gbọ́ ẹni àlàkà ẹ̀ wọ́n mọ̀ pò èyí tó ń ṣe. Wọ́n kú mọ́ dẹ́kun yìí. Ẹsẹ̀ rẹ̀ mi rẹ̀ o. Ifáyẹmí sẹ̀kú ọmọ kí ọ níbo ìdìbò ẹ̀jọ̀ ọmọ ẹ̀mú sí olú ọmọ. Ó kú ọjọ́ méjì ìjọ mẹ́ta. Ayé òní bọ́ lọ́wọ́ rẹ̀ ọ̀nà gbogbo tó ti rówó ọlọ́run òní ìdí ọ̀tá. Ifáyẹmí máa gbọ́ o, ọmọ òkú náírà oṣù bàbá dúpẹ́ o. Ifákẹ́mi bẹ́ẹ̀ lọ òun gbọ́ ọmọ òkú náírà oṣù. Wọ́n kí ọ nípa èdè, ọba máa bọ̀ wá lọ́dọ̀ wa. Ọmọ ẹ̀mísẹ́ olú ọmọ, ọba máa bọ̀ wá lọ́dọ̀ wa. Ṣé ìdúkà pẹ̀já? Ẹ máa wò wọ́n lóye. Wọ́n kọ́ wọn ní ọjọ́ pẹ̀pẹ̀ náà lé o. Ẹ ṣe é bẹ́ẹ̀rẹ̀. Ẹ kọ́ wọn dé ìyá ọmọ pẹ̀lú òun àlàfẹ́ lẹ́sẹ̀ àjíbọ́rọ̀ ọba àgbàjà. Ọ̀tọ̀ ọ̀dà àwọn olóògùn ọlọ́run olóògùn wa. Àlóògùn. Adébẹ̀wé ni ààrẹ fún ọmọ pẹ́ níbo kí ọ níbo èdè ẹjọ́. Ọmọ bàbá mi ààrẹ wọ́n ayé òní bọ́lọ̀ rẹ̀. Ifáyẹmí sí ọmọ Ṣàngó wọ́n máa gbọ́ ẹ̀nà rẹ̀. Kọmíṣánná gbogbo yìí mo kí o, ẹ kọ́ ìdìbàlẹ̀ gbà o.
ọmọ ẹ̀mísí olú ọmọ bẹ́ẹ̀ lọ òun gbọ́ ìfọ́kẹ́mi bẹ́ẹ̀ lọ òun gbọ́ like mọ́tìsì bẹ́ẹ̀ lọ òun gbọ́ ọkọ̀ ọjọ́ méjì ọmọ ẹ̀dá òdó nílé o òdó nílé o ọmọ ayíwọ́lùwọ́ ọmọ ọ̀pọ̀ ní ara alágbẹ̀rẹ̀ ayíwọ́lùwọ́ ọmọ ọlọ́pọ̀ ẹlẹ́sìn bàbá ẹ̀rẹ̀ fún alágbẹ̀rẹ̀ ẹ̀tọ́ òkútọ́ lọ́mọdé lọ́mọdé ọ̀pọ̀ ní ọkọ̀ àmàṣọ àtọ̀pọ̀ rẹ̀ máa sọ pé ẹgbẹ́ máa sọ òkú yẹ ọgbà mọ̀tílẹ̀ àkọ́kọ́ tó kó bẹ tọ́ba dé wọn nídìí ọ̀rọ̀ dájú wọ́n ṣe tẹ̀ wọ́lẹ́kẹ́ wà wáyé olóko lọ gbogbo náà kejì nígbà nígbà àtọ́jọ́ kejì wá sí máa rọrùn ọ̀gá sí ọmọ yìí wọ́n lọ́wọ́ mi àkọ́bí òkú àpàlẹ́ mi ìfáyé mi rìn sí wọn náà gbogbo tó ti lówó ọlọ́run èjì ọ̀tàn ọ̀yọ́ náà wà ìfẹ́kẹ́mi bẹ́ẹ̀ lọ ń gbọ́ ọ̀yẹ́kẹ́mi náà ọ̀fọ̀ ọ̀sìn ìjọkẹ́lẹ̀ kẹ́lẹ́ ẹ̀pẹ́ ìdárayá. tí ìbáṣọpọ̀ lọ́pọ̀ sí máa ń ṣìnà àpò ṣé ìyá lè máa dára báyìí ẹ̀yin bèrè lọ́wọ́ àwọn dádì yín lé wọ́n ó jẹ ẹ̀pọ̀ ẹ ṣé o kí dáná fojúrà ó máa bọ̀ dáná fojúrà eégún dáná fojúrà ó máa bọ̀. Kọmíṣánná ẹ̀kú ìjókòó sà. Dókítà Wàsíù Ọlátúnbọ̀sún. Kọmíṣánná wọn ní ti bá gba ókè àwọn fún mi lówó. Ìsọ̀yẹ́dẹ̀ ti pè dé. Dókítà Wàsíù Àjàní Ọlátúnbọ̀sún. Wọ́n pèdé o dáná fojú ràdà kí eégún dáná fojú rà ó máa bọ̀ ìṣẹ́jú márùn-ún àgbórápò máikrófóònù wa dà bẹ́ẹ̀ mowó wá bí ẹ̀ dáàbò máikrófóònù wa wá àgbórápò máa ìlọ àní dààmú ọ jẹ́ òdí ò bá fojú rí ó dájú lẹ́yìn bá fojú rí. bẹ́ẹ̀ la ṣe máa ń ṣe lọ́dọọdún làwọn sùn. àgbórápò Ọ̀ṣọ́gbó Festival 2023 náà ó ti wá nítumọ̀ báà tí mo lè mọ̀ pé tọdún tó ń bọ̀ máa tún lárinrin jù báyìí lọ tó rájọ UNESCO ti máa ṣe kíni. Wọ́n ti máa tẹ́wọ́ gbà á. Wọ́n ti máa tẹ́wọ́ gbà á tán fáínálì. Ìyẹn ni pé nígbà tí ó máa fi di ní ẹ̀mí gbogbo wa tó ti pọ̀ sí ti báyìí lọ. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin tẹ́ tí ì lọ́kọ ẹ ti lọ́kọ. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin tẹ́ tí ì níyàwó ẹ ti níyàwó. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin tẹ́ tẹ̀ ń wá oyún. Orun tẹ́ ẹ bá sùn lálẹ́ yìí tọ́kọ yín bá ti ta sí máa nù sára. Oyún ni súwèétì. Ló máa dúró. Wọ́n ní àtàrí yẹn. Bóyá ká fún ní gbogbo èèyàn tó wóyún kọ́ máa dáná fojú rà pápá àrọ́jọ́ fún solókùn. Bí nǹkan rántí dáná fojú rà lọ́wọ́ tó máa rántí kábíyèsí Adéyẹmí ọba bàbá ẹ̀rọ. Ọ̀nà tí kábíyèsí làálẹ̀ fún wa rèé tí ò sì ní parun láíláí. Adéyẹmí Àtàndá lówólódù bí ìyẹrẹ mọ́ ọgọ́rùn-ún ṣòro. Mọ́ ọ̀pá lákejì ṣe bí ọba lọ. Èyí tó fẹ́ràn jù nìyí. Ikú ò ní pa ọ́ láṣẹ Olódùmarè torí kú òní pọpọ aládé tó bá lórúkọ tó ní bẹ́ẹ̀ni kì í tẹ̀ ń ṣe bí ọba Adéyẹmí Àtàndá alólódù bí ìyẹrẹ. Dáná fojú rà eégún bàmí rèé dáná fojú rà eégún Adéyẹmí rèé eégún Àtàndá rèé eégún Aláàfin rèé. Dáná fojú rà ọba bí dáná fojú rà bá ti ń ṣe tán àwọn pápá bí ilẹ̀ fún Yáyẹ̀rì a máa kọrin gbogbo àjọ tó wá láti sinma a máa wá kọrin láti bí àwa gbẹdọ̀ ọkàn yẹn bá mi Ọ̀ṣọ́run àti gbogbo Ọ̀yọ́mèsì pátápátá àti gbogbo àwọn àlejò jàǹkànjàǹkàn a máa wá máa bọ̀ ń bí àwọn ajójú ọdún níbi tá a wà rí àgbà ló tọrọ ọ̀nà ọba ló tẹ yé eré fọn ẹni ńlá náà ló tó ṣe símáàsì náà ló tó rò ẹ̀ ṣe
ẹni ẹ bá rí ẹbí àwọn tí kan iṣọ tẹ́ ẹ lè fi ṣàdúrà àwọn tí kan iṣọ tẹ́ ẹ lè fi wúre tí wúre náà sì gbà ní mọ̀nàwá ẹ̀. Dáná Fojúra àti débí bí gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ gan ní gidi ni Adékọ́mọ̀ Ismail Táíwò aka Eléwédú gbogbo Lagos Òjòdú mẹ́gà lẹ́kọ̀ọ́. Ó bá Aláàfin gbogbo Èkó sí. Aláàfin Èkó bí ọba lẹ́bòmíì. Tó jọba lẹ́bòmíì lọ. Ṣé má parọ́ tàn yín tẹ́ ẹ bá ti mọrú àwọn ilé ọ̀rọ̀ yín ti gbọ́? Mo ti mọ Eléwédú lénìí. Ó jẹ́ pé ọmọ Eléwédú ọmọ èèyàn. Dáyọ̀ mọ́ jowó lọ. Ó dáyọ̀ mọ́ jowó lọ. Délé ìjẹ̀rẹ̀. Dáyọ̀ mọ́ jowó lọ. Ó jù lọ máa fà. Èrò yàtọ̀ sí èèyàn. Èèyàn sí èrò. Èèyàn